o de jona n ti todo nsanu mi na mi ni mo sowo ni ti ba ni mo ma fun e n ti todo so raso ni o raso tutun na o se wa so fun mi ko jona ni abo lowo nu account aba n so e se to fi da igbon re sori kun le la taro girlfriend mi ni girlfriend yin seyin le nfe ni abo won ni nfe yin a jo fira wa ni are you playing ah je ki won to fi save number won sori phone re e fe ri were Benga loruko yan. Benga loruko mi. Bo le ti pade ara yin. Inu moto lo ti pade. Era nkan fun. Ragala mi. Abajo. Benga gala lo fi save oruko yin. O bi. Kire fi save ti e sori phone yin. My word, mo fi save o. Aye mi te mi. Ba mi. Oro na tin loju tubo die die bayi o. No cap o. Iru yin o le sai ma si laarin awon omokunrin. Orente. Sir. Enjoy it while it lasts. Thank you, sir. Don't mention. Oh, call it our.